Yorùbá ní ṣèyí ẹgbẹ́ ó ṣe é ṣe o. Àṣẹ. Ọba di wọ́n ìran Yorùbá títí kó bá wa tú àṣẹ àgbẹ̀. Ìgbàpọ̀ náà ni wá Yorùbá ni wá àṣọmọ Ìgbò àṣọmọ Haúsá. Ó yẹ ká gbọ́ ọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀nà wa ká gbọ́ yé. Ẹ máa bá wa wo ìkànnì Profession Entertainment PSC TV. Ìgbádùn yín ló jẹ wá lógún. Gbogbo ọmọ ọkọlẹ̀ Yorùbá ẹ jẹ́ kí a dúró déédéé fún àsíá. Iṣẹ́ wa kò lẹ́wà, orílẹ̀ èdè wa lágbègà, lágbègà, lágbègà fàyè mi. Ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù lọ́wọ́ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ kájọlá. Ẹ kí ni ẹ ń sọ̀rọ̀ báyìí? Ìṣọ̀kan ìlera ní ẹ̀jẹ̀ ká máa lè bá tẹ̀síwájú ọmọ ire. Òṣìṣẹ́ mo sọ̀rọ̀ ẹ jẹ́ ká fún ọ lábìá nẹ́ẹ̀sì. Iṣẹ́ ìtẹ̀síwájú. Iṣẹ́ ìtẹ̀síwájú. Iṣẹ́ ìtẹ̀síwájú. Iṣẹ́ ìtẹ̀síwájú. Orílẹ̀-èdè Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ ọkọlẹ̀ Yorùbá tó wà lágbègbè. Awareness fún òmìnira ilẹ̀ Yorùbá òní amúwá fún yín. Yorùbá nation. Ẹ jọ̀ọ́ àwọn tó sì ń pariwo wọn Nàìjíríà. Ẹ ṣe jẹ́ ká bi wọ́n léèrè pé ṣé ká fi ojú ọ̀nà yìí kábi ṣàdúrà fún wọn. Wípé ṣé bójú ọ̀nà yìí ṣe rí káyé tàwọn náà rí bẹ́ẹ̀. Kí ló dé tí ẹ rí òótọ́ lẹ̀ tí ẹ lè sọ? Gbogbo àwọn tó ń kàmpé fún wọn Nàìjíríà ṣáà lè sọ pé bí ojú ọ̀nà yìí ṣe rí káyé tiwọn náà rí bẹ́ẹ̀. Ṣáà lè sọ pé káyé tọmọ wọn náà rí bẹ́ẹ̀. A sì nílà lè ní sáyé ìrandíran káwọn náà rí bẹ́ẹ̀. Ẹ wò bójú ọ̀nà ṣe rí tó bá tẹ́ wọn lọ́rùn ẹ̀ ṣe jẹ́ ká fi ṣàdúrà fún wọn. Ẹ ṣe jẹ́ ká fi ṣàdúrà fún wọn. Bí ráìsì ṣe di ọ̀wọ́n gógó. Ẹ ṣe jẹ́ kí á ní àlàáfíà tiwọn náà kó náà wọn. Ẹ ṣe jẹ́ kí gbogbo nǹkan tí wọ́n ń lò tí wọ́n fi ń jẹ́ àlàáfíà tí wọ́n fi ń jẹ́ ìyàn kó náà wọn. Ẹ wò bẹ́pọ̀ ṣe wọ́n mọ̀ látúnṣe sí i. Ọ̀rọ̀ bò olóbá wọn. Gbogbo ọmọ Yorùbá nílé kólókó lẹ́yìn odi. Ṣé ìyà tó ń jẹ wá yìí ò tí ì tó ni? Ṣé ìyà yìí ò tí ì tó ni? Kí ló dé tẹ́ jẹ́ kí yà mú wá? Kí ló dé tẹ́ jẹ́ kí yà mọ́ wa lára? Àwa ni a máa rí 5 naira, a sì tún dúpẹ́ pé a rí 5 naira. Ọ̀dọ̀ Ọlọ́run ló ń pèsè fóníkálukú, but ìtọ́lọ́run létò fún wa ó ju báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ṣé ẹ̀tànjẹ tí wọ́n tàn wá jẹ ṣé kò tó ni? Kí ló dé táwa náà hùwà bí adìyẹ tí wọ́n jáyà pẹ́ tí wọ́n tún wá dáadáa wà lẹ̀ fún yín tẹ́ tún wá sàájẹ? Wọ́n fìyà odidi ọdún kìíní jẹ yín, wọ́n fọdún kejì jẹ yín, wọ́n fọdún kẹta jẹ yín. Ó wá kù díẹ̀ nígbà tó fẹ́ gbà nǹkan lọ́wọ́ yín wá ń tù yín nú. Ẹ̀yin náà wá rí mẹ̀sáyà. Ṣé ẹ rí i pé gbogbo ọmọ Yorùbá ponú ni? Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Kò sí àkà orin àsíá orílẹ̀-èdè Yorùbá níbi tí a wà yìí. Ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ tó kì í ṣọmọ àlè ilẹ̀ Yorùbá, wàá dúró níbi tí o bá wà. Iṣẹ́ wa kúnlẹ̀ wá,
ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká lọ́la ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà wọ́n sípò ẹ̀san rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yoruba nation, Yoruba nation, Igboho ṣà, Igboho ṣà. Ẹ jọ̀ọ́ ẹ kàn bá mi ṣe àmì ibi tí ẹ wà. Bí ayé ojú ọ̀nà yìí ṣe rí láyé àwọn tó ń kàǹpé fún wọn Nàìjíríà báyé wọn ṣe rí nìyẹn o. Bí ojú ọ̀nà yìí ṣe rí ni àwọn tó ń gbọ́ owó ojú ọ̀nà yìí láyé wọn ṣe rí o. Bí ara ṣe ń ni wá ládùúgbò bẹ́ẹ̀ ni ara ṣe máa ń ni gbogbo àwọn tó fi wá sínú ìnira yìí o. Tí ebi ṣe ń pa wá àwọn tó wà ń di bí ráìsì ṣe wọ́n ebi ò ní wọ́n nínú ilé tiwọn náà o. Ìrọ̀rùn kó jìnnà sí wọn. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Nílò lóko lẹ́yìn odi. Ẹ̀yin ọmọ Yorùbá tó máa ti dé kan pápá tó máa ti pa. Ẹ̀yin ọmọ Yorùbá ṣé ìyà yóò tí ì jẹ wá tó? A ti fi eruku ṣe oúnjẹ ọ̀sán, a fi eruku ṣe oúnjẹ àárọ̀. Àwọn sì wà nínú mọ́tò tán wáìnì ọ̀pù, wọ́n wáìnì mọ́tò sókè. Ẹ sọ̀rọ̀ ẹ ṣàdúrà fún Yorùbá nation ẹ sọ̀rọ̀ ẹ rí ká dùn ọ́. Gbọ́dọ̀ àṣẹ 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 gbọ́dọ̀ ọmọ Yorùbá àwọn àgbààgbà tabari àgbà rere ó yẹ kí a pọ́n wọn lé. Àwọn àgbààgbà tó jẹ́ àwọn ọmọlẹ́yìn bàbá wa Gani Adams àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ yìí. So gbogbo ọmọ Yorùbá àpẹẹrẹ nìyí fún gbogbo wa pé ìyà yìí ó tó gẹ́, ìyà yìí ó tó gẹ́. Adi ẹni tó ń fẹ́ eruku sóúnjẹ àárọ̀, adi ẹni tó ń fẹ́ eruku ṣe oúnjẹ ọ̀sán, àtúndẹni tó ń fẹ́ eruku sóúnjẹ alẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ráìsì wọn à ń rà á, wọ́n ti mọ̀ pé ìyà yìí ti mọ́ wa lára bá a ní choice àrà náà ni. Ìgbà tó ríṣiríṣi nǹkan wọn gbogbo àwọn tó ń tẹ̀lé olóṣèlú ẹ jẹ́ n sọ kankan fún yín, olóṣèlú ò lè fún yín lóúnjẹ tẹ́ẹ̀fín nílé padà wá. Yín tí ẹ máa jẹ fún ìṣẹ́jú kan àbí méjì lolóṣèlú ó fún yín. Kí ló dé tí ẹ wá rori yín kí ẹ jà fún ọ̀la àwọn ọmọ yín. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi àsìkò ti tó kẹjẹ́ kí á relé wa. Ẹ jẹ́ kí Haúsá gbalẹ̀ wọn lọ, kí Ìgbò náà gbalẹ̀ Ìgbò lọ, kí Yorùbá náà gba ilẹ̀ Yorùbá tí wọ́n wà. Ìtí à ń sọ àní Yorùbá ò bá Haúsá ṣe o, àní Yorùbá ò bá Ìgbò ṣe. Ìtí à ń sọ ó ní pé kí oníkálukú padà sílẹ̀ tiẹ̀. Kí Yorùbá bá fẹ́ wá sílẹ̀ Ìgbò kó tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ Ìgbò. Tí Yorùbá fẹ́ wá fi lọ sí ilẹ̀ Haúsá kí wọ́n tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ Haúsá. Á lè mọyì àjèjì tó wà lórí ilẹ̀ wa, á mọyì àjèjì tó jáde. ẹ má jẹ́ ká Haúsá mú wa sí mọ́. Àṣẹrù Fúlàní mọ́. Yoruba nation. No going back. Yoruba nation. No. Yoruba nation.
nation. Ìgbòho òòṣà. Iṣẹ́ tẹ̀síwájú. Ìgbòho òòṣà. Iṣẹ́ tẹ̀síwájú. A ò dìbò fólóṣèlú kankan mọ́ àdìṣẹ́rú Haúsá tó. Àdìṣẹ́rú Fúlàní tó. Àgùṣẹ́mà inú àwọn ìyá wa gan dùn. Inú àwọn ìyá wa ló ń dùn. Gbogbo ọmọ Yorùbá àtàtà ẹ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́ mi. Ẹ jẹ́ ká jà fún orílẹ̀-èdè wa. A ò dìbò fún Haúsá mọ́, a ò ṣẹ̀rú Haúsá mọ́. Ẹ jẹ́ ká gbọ́ lọ́wọ́ wọn. Àwọn òṣèjọba wọn, ìjọba tó ní bàjẹ́ sílẹ̀ tó ń pa wá lọ́mọ. Gbogbo ẹni tó lọ lé ìwé, ọ̀rìṣẹ́ ṣe mọ́. Ẹ jẹ́ ká jà fẹ́tọ̀ òdodo wa. Yorùbá nation ní gbogbo ọ̀rọ̀ náà ń fẹ́. Ẹ jẹ́ ká pa á pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Oòduà. Ilẹ̀ Oòduà á gbè wá o. Ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè. Ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ká jà fúnra wa, ká gbàlà wa lọ́wọ́ ẹrú, ká jọra wa lóko ẹrú, kí gbogbo wa lè jọ dé kẹ̀kẹ́rì náà. Ọmọ Yorùbá àtàtà ẹ máa gbọ́ o. Ní ti ilé tó láìsí ìdìríkà fún ẹ̀yà ọdún mẹ́jọ ni. Tẹ bá tún fara dà á, ẹ ò rí ilé ayé ṣe mọ́. Ẹ bá tún fara dà fún wọn bá tún ti wọlé. Tó bá fẹ́ dìbò àwọn sáàdì tó wọ́n máa ṣọmọ jẹ́jẹ́. Tó bá di òbírí tọ́ nǹkan míì náà ń dà. Kò ságbára kò sóògùn tẹ́lẹ̀ sàfihàn tẹ́ bá ti dìbò yàn wọ́n tán. Wọ́n ti dọ̀pọ̀ ara wọn, wọ́n ti di bàbá ara wọn nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú o. A ò ṣẹrú Haúsá mọ́, a ò ṣẹrú Fúlàní mọ́, ó ti tó ẹ jẹ́ ká délé bàbá wa. Ọlọ́run tó dá wa dẹ̀ fún wa délé ìlérí náà. Junction lè kan ti máa kántẹ̀m. Ọ̀rìn àsíá orílẹ̀-èdè. Fún àsíá orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni a fẹ́ kà. Ìgbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà ní sùúrù. Hold on wọ́n ka orin àsíá orílẹ̀-èdè lọ́wọ́. They are singing our anthem, Yoruba nation anthem. You have to respect us. You will go. Yoruba nation. No going back. Ẹ jẹ́ káwọn èèyàn lọ báyẹn. No going back. Yoruba nation. No going back. Iṣẹ́ ń tẹ̀síwájú. Iṣẹ́ ń tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá, wá láti jà, wá láti dẹni. Ẹ ṣe mọ̀ mi, ẹ ṣe gan máa mi, ẹ ṣe no going back. Ẹ ṣe mọ̀ wá ń jà fún ẹ jẹ́ ká jọ pa ọkọ̀ ká jọ jà fún orílẹ̀-èdè náà. Ẹ jẹ́ ká kóra wa dẹ́kọ̀ ìlérí o, ká kóra wa délẹ̀ ìlérí, a ò ṣẹrú Haúsá mọ́, a ò ṣẹrú Fúlàní mọ́, ó ti tó ẹ máa tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi. Ẹ jẹ́ ká jọ jà fún orílẹ̀-èdè Yorùbá. Ọmọ Yorùbá ẹ ti dé o. Ọmọ Yorùbá ẹ máa gbọ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ máa gbọ́. Ẹgbọ́n bíi tó ti ń gbọ́, ẹgbà bíi tó ti ń gbà kẹ́ ẹ máa tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká jà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Àwa ò ṣẹrú Haúsá mọ́, a ò ṣẹrú Fúlàní mọ́, ó ti tó gé. Ẹ jẹ́ ká lọ jà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Yorùbá nation lábẹ́ o. Yorùbá nation. Ẹ jẹ́ ká mú iṣẹ́ owó ìgbà tó máa tẹ̀síwájú. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Gẹ́gẹ́ bí ọmọ kan ilẹ̀ Yorùbá ẹ jẹ́ kájọ dìde kájọ tẹ́tí gbé kó ká máa gbọ́ mi. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ẹ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́ o. Aláwọ̀ òṣèré Haúsá mọ́. Ìjọba tó ti ń tàjẹ̀ sílẹ̀ tó ń jiyàn pé ojoojúmọ́ àwa ò fẹ́rẹ̀ fún mẹ̀kúnnù. Gbogbo ẹ̀yin mẹ̀kúnnù ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi. Láìsí ìdìríkà kan èyí ọdún mẹ́jọ ní. Tẹ́ ẹ bá tún fi gbà á, ìṣòro ńlá lẹ fi dákún wa.
Gbogbo àwọn ọmọ yín tẹ̀ gbìyànjú títí owó orú, owó ata, owó ọjọ́ tẹ́ẹ̀bí rán wọn lọ sí ilé ìwé. Wọ́n parí ilé ìwé náà, ọ̀kadà ní gbogbo wọn ń gùn káàkiri ilẹ̀. Sórílẹ̀-èdè láwà yìí, ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Ọmọ Yorùbá nation, ọmọ Yorùbá àtàtà. Yorùbá nation, no going back. Ẹ jẹ́ ká jọ pèsè gbọ́ àjọpọ̀ ògbó làbárì tí mo mú wá fún yín. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Abẹ́ ìgbórin tí Pọ́tébù kọ ni. Ó ní gbogbo ìwé tó ń kà, márùwá ló fi ń gùn káàkiri, ṣòwò tó ń ní, lówó tó ní ni. Kò parọ́, gbogbo ìnáwó tẹ̀ ń ná lórí àwọn ọmọ yín títí tó fi jáde ìwé, wọ́n lọ yunifásitì wọ́n bọ̀. Wọ́n sọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àsìkò tó ẹ̀fẹ́ máa jẹun mọ́ ọ́dẹ̀ tí wọ́n tó ọ́fíìsà jẹ́ wọn sílẹ̀. Orílẹ̀-èdè wa nìyẹn ní ẹjẹ́ atẹ́sílẹ̀ bọ́lá máa gbọ́ mi. Gbogbo ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká jà orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá nation. Orin àsíá orílẹ̀-èdè Yorùbá níbi tí a wà yìí a fi kàn. No going back. Kábíyèsí bàbá. Mo tẹrí bàbá bá. Mo súnmọ́ bá. Mo jìnnà tó parí dé. Fún orin àsíá orílẹ̀-èdè Yorùbá. Fún orin àsíá orílẹ̀-èdè Yorùbá. Ìwọ tí o bá jẹ́ ọmọ ọkọlẹ̀ Yorùbá, ẹni sùúrù yín gan lẹ́yìn. Wọ́n máa dá yín dúró, ẹni sùúrù fún orin àsíá orílẹ̀-èdè ni. Fún ìṣẹ́jú kan ẹja dúró fún orin àsíá orílẹ̀-èdè Yorùbá. Ká fi pọ́n bàbá wa lé. Iṣẹ́ wa fúnlẹ̀ wá. Ẹni sùúrù kò sẹ́ni tó ń rìn ẹ̀kọ́. Ìwà kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wà ní pé ká ti kẹ́rù. Ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo wa. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, Ìgbòho Òòṣà, gbogbo àwọn ọmọkọlẹ̀ Yorùbá, àsìkò ti tán ó. Kí ẹ jẹ́ kí a dá dúró ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Kò sí tí ó ṣe wá. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Kọ́kọ́ mẹ́ta tẹ́ǹtì àwọn ilé ìjọba. A wà ní ààfin ọba wa. Ọba Solomon Àdìsán Adéwálé Ṣókùnbí. Gbadébọ̀lúwà. Olú ọ̀hún jókòó ilẹ̀ wọn ní ẹgbẹ́ náà. Gbadébọ̀lúwà. Ẹ jọ. Tọ́ba sí wọn sọ̀rọ̀ tó fẹ́ sọ. Media tẹ̀lé o. Ní media tẹ̀lé o. Ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí tó bá sílé, àwọn Yorùbá wà nílé, ọba ká àjẹsùn, ká lè kí wọ́n dalẹ̀ gbé.
stand, Yorùbá nation won't stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èrò àjọ wa lójú. Lápapọ̀ dádúró, Yorùbá nation won't stand. Gbogbo Yorùbá pátá. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èrò àjọ wa lójú. Lápapọ̀ dádúró, Yorùbá nation won't stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èrò àjọ wa lójú. Wọ́n ní ká dá orin yẹn dúró díẹ̀. Ẹjọ́. Fẹ́lẹ́ ni ó máa fẹ́. Fẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá o Yorùbá nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. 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 Àsíá o Yorùbá nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. A mọ̀ pé bàbá wa ò sí nílé, Gbádéwọ̀ ló wà. Ṣùgbọ́n tọ̀wọ̀tọ̀wọ̀ la wá síbí láti wá rí bàbá wa. Wọ́n ti jẹ́ kó yá kún ọ̀ sí nílé. Gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, a mọ̀ pé tí wọ́n bá wà nílé, bàbá wa máa yọjú sí wa, wọ́n máa fún wa ládùúrà. Ṣùgbọ́n a ti gbọ́ pé bàbá wa ò sí nílé. Òde tẹ bá lọ àlọ́bọ̀ ni. Ìkọ́bálá, ìkọ́ òde kọ ilé tẹ̀. Ẹ máa dé bá wa láyọ̀ bàbá wa. A ti dúpẹ́ pé bàtà dá àfin yín ọ̀tẹ̀ ẹ̀kan wa lé àdúpẹ́. Gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, àdúpẹ́ lọ́wọ́ bàbá wa Gbádéwọ̀ Ìṣókùnbí Àdìsá. A kì í sí ilé bàbá wa. Àwọn máa tẹ̀síwájú nínú ìwà àṣà. A ní káwá di bí ọmọ sí bàbá ìpínlẹ̀ ìta. Wọ́n ní kápáwọn níṣẹ́jú díẹ̀ káwọn wá yọjú sí wa gẹ́gẹ́ bí bàbá sí ọmọ ẹjọ́ bá ní torí díẹ̀ bá wá yọjú sí wa. Ẹjọ́ orí ilẹ̀ Yorùbá. Bá fẹ́ àdírẹ́sì wọn náà ẹ lè gbéǹgbé pé pípọ́n èdè lédèlé, pípọ́n àṣà láṣàlé, gbígbé ìlú nílùú ga ó ti sú wa àṣẹ. Pípọ́n èbó létà ń ṣèbó táwa gbàgbé èdè Yorùbá tiwa ológẹ tá a bá sì gba òmìnira la tó lè láṣẹ láti ṣerú ẹ̀. Yorùbá nation láwọn òṣèré Fúlàní mọ́ òṣèjọba Fúlàní àwọn òṣèjọba Haúsá mọ́. Ẹjẹ́ ká jà orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti wá ọmọ Oòduà ẹ̀dìdẹ́ ẹjẹ́ ká jọ pa ọ́pọ̀. Yorùbá nation la fẹ́ o. Àwọn òṣèré ìjọba tó ń pààyàn mọ́. Àjẹjọba tó ń pààyàn sílẹ̀. Ẹjẹ́ tó kọ́ mọ́ ọ̀dọ́ tó ń bá sílẹ̀ Yorùbá. Òun ló jẹ́ kí gbogbo wa dìde. Ìjọba tọ́ra wa yé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ káàrọ̀ òjíire. Gbogbo ọmọ Yorùbá pátápátá la ní. Gbogbo ọmọ Yorùbá ọmọ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká ṣe gírí ká lọ sílẹ̀ bàbá wa à ń ṣọmọ àlè. Ọmọ àlè ilẹ̀ Yorùbá ló máa nílẹ̀ Yorùbá lè sọ yóò wò ó mọ́. Àwọn tó ti tó tán fọ́ọ̀mù bíbí ń palẹ̀ fúnnù. Ẹ̀mọ ibà bàbá bẹ̀ ọ̀gá ẹ̀sìn ní.
gbogbo nǹkan bá ń pè nílẹ̀ Yorùbá àwọn Fúlàní ò fẹ́ ká lọ lóko mọ́. Gbogbo ọmọ Yorùbá tó mọ̀ wọ́n ṣe ń dáko pátápátá. Wọ́n lọ tó kọ́ ọ́ gbìyànjú nípa tiwọn. Ibà òtòdó wà olódùn ọmọ rẹ̀ wọ́n ní jẹ́bẹ̀ kábíyèsí àjàláyé àjàlọ́run ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurú jágádó tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrọ̀ ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá ìbà Ọbàtálá ìbà Odùduwà ìbà àwọn ìṣọ̀gbìn tá a mọ̀ sí ìbà arúmọlẹ̀ Odùkọ̀tún ìbà àwọn ìbà arúmọlẹ̀ Odùkòsì ìbà ọ̀tàrẹ́lúgba arúmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún ìbà alájẹ́ Ọlọ́run ìbà Ọlọ́run ìgbásẹ̀ ìbà ìgbásẹ̀ arẹ́rẹ́ nígbà ògún orúkọ tá n pòkú lákàáyé gbogbo yìí la ti sáyá bẹ́ẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ sì ti gbá ẹni ẹ̀bọ ti fín ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣe é ṣe ó ti fẹsẹ̀ múlẹ̀ torí wípé Yorùbá nation lóńgbò ìgbà bẹ́ẹ̀ ni ìjọ ẹnu mi bí àṣẹ ní tòní torí tí àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní ti pé kọ́ṣẹ́kọ́ṣẹ́ ní tìlá kọ́ṣẹ́ ọ̀hún ẹnu mi dà kọ́ṣẹ́ torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọ́ làlẹ́ yìí dandan ni kó dára ọmọ inú ẹ gbogbo èyí tó wọ́n bá wí lónìí dandan ni kárọ̀ òwúrọ̀ mọ́ gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣe ṣe nínú fídíò tí wọ́n máa ń gbé gbogbo àfikìrán Yorùbá ó ṣàṣeyọrí lórí pípa òmìnira ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́ bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlú ilẹ̀ Yorùbá kò ní fi sílẹ̀ láéláé ẹ̀mí bá wọn tó gbọ́ gbàmígbàmí ẹ ò ní bá wọn rí bí àwọn ìjọ ń lọ sí àwọn jàǹgbàjàǹgbà lọ́mọ ẹ̀yẹ aládùúgbò sọ̀rọ̀ ọmọ Yorùbá bá wọn rí bí àwọn ọmọ adáyọ̀ láéláé ṣẹ̀dá bẹ́ẹ̀ ni ó ṣe gbogbo àwọn tó di gírí dìgbà mú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹ̀rọ ẹ ò ní bá wọn ṣàìsàn níbi ẹ̀rọ torí wípé bẹ́tẹ̀ ló ń ṣe nílé àwọn aráfábàlà àtẹ́jú òkú kan kò ní sọ́kọ́ àwọn ẹlẹ́yà àìpọ́kùnrin ẹ̀yẹ lórí ìtẹ́ àìsàn kẹ́kẹ́ kò ní fi lé iṣẹ́ ọmọ aráyé tó ní báwọn fẹ́ gbà fún yín ló ń jẹ́ wípé bẹ́ẹ̀ ní wúrẹ́ jẹ́ bẹ́ẹ̀ làgùntàn ń fọ́ àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n fi lúkọlú lórí kíran rere ọmọ Odùduwà lè jí múmúṣẹ bí kì í ṣe torí ipò tàbí ṣe àríní tí wọn ò sọra wọn dàpọ̀ òsábẹ́ ìran Yorùbá gbé ta tó jẹ́ pé ìdúró rẹ òun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ Yorùbá nation yìí fẹ́ ní gbogbo ìgbà ẹ ó roko àlọ́dẹ́ ẹ ó máa rọjà lọ́bọ̀ ilé kò ní lé yín síta o ọ̀nà kò ní lẹ̀ yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá torí wípé àṣẹ iná ni fi ń dógbó òṣèwọ̀n àdùsẹ́ rẹ̀ ní àṣẹ òun lòun fi ń gàtà ó dọwọ́ aṣálú ó dọwọ́ àmì ìbú ó dọwọ́ ìgbé àmì ìgbọ́rọ̀ títì adágbákọ́ adàgbàkọ́jà ológì ní òru kò ní jẹ́kẹ́ ṣiṣẹ́ kọ́mọ́kọ́mọ́ àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbọ́hùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá fẹ́ kí ìran yóò bọ́ tẹ̀síwájú ó ṣekúṣe náà ní ìlú àfọ̀ṣẹ́ ẹ̀mí dẹ́ni ẹ̀yìn láyé ikú ẹnu mi àṣẹ ṣùgbọ́n sá o gbogbo ẹnikẹ́ni èyíkéèyàn tó bá dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá tí wọ́n ń tòkè gbọdọ̀ gbẹ́jú nínú gbígbẹ́ Yorùbá nation ọyá gbọ̀ngàn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀ Ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́nù Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń sàkàkùnrin náà Yorùbá Ọ̀bàràká máa ká wọn dà sọ́nù Ọ̀bàràká ìbá sọmọdé ìbá sàgbàlagbà ọba ní tàbí jòyè ló ń sàkàkùn gbígbẹ́ Yorùbá nation Ọ̀bàràká ọyá máa ká wọn dà sọ́nù ìbá sọlọ́sẹ̀lú ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ ra Yorùbá bíi ká sọ́run ló ń fojú sọ̀rẹ́ tó ń dẹ́yìn sọ̀tá tó ń wípé kí ìran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn Ọ̀bàràká ọyá máa ká wọn dà sọ́nù torí wípé gírílẹ̀ yẹn là á dẹ́tu bẹ́ẹ̀ ni gírílẹ̀ yẹn là á gbàgbọ́n gbogbo là á gbọ́mọ onígbòkó gbogbo ọ̀tá Yorùbá nation fírí ìbò fírí ẹnikẹ́ni tó bá ń fi àìsàn láti dènà òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa lọ́wọ́ lọ́gbà fírí ìbò fírí mọ́sọ̀lọ́sẹ̀ ló ń ṣàpapọ̀ òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa wọ́wọ́ lọ́gbà fírí ìbò fírí ìbáṣọkùnrin ìbáṣọba ìbáṣẹjòyè ló ń ṣàpapọ̀ gbígbó òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa wọ́wọ́ mọ́dọ̀ fírí àníkọ́kọ́ bá ṣèlú ẹ̀ àníkọ́lóṣèlú bá ṣòṣèlú ṣùgbọ́n ọba kọ́ba tàbí jòyè kí jòyè tàbí olóṣèlú kó lóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbẹ́gi dínà ìran Yorùbá pé òun fẹ́ máa dábàá wípé òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa wọ́n mọ́tò fírí
rírí ìbò rírí yóò ṣe rírí àwọn ọ̀tá ó di ilé ọmọ Odùduwà ọjọ́ òmìnira ilẹ̀ Yorùbá ṣé bẹ́ẹ̀ tí mo wípé pàkẹ́sẹ̀ ní ṣe láwùjọ òjì bẹ̀rẹ̀ làwọn baba ńlá wa sọ wípé ń ṣe láwùjọ dandan ní tàbí dán òmìnira ilẹ̀ Yorùbá dandan ní kókó Yorùbá agbọ́dúdú ẹ̀yẹ mákè agbọ́dúdú ẹ̀yẹ mákè ọ̀yà dámi lóhùn sẹ́rẹ̀ mi dámi lóhùn agbọ́dúdú ẹ̀yẹ mákè lórí gómìnira ilẹ̀ Yorùbá tẹ̀ wọ́n lọ́wọ́ ẹlẹ́ra fún gbàtúlọ́yà àwọn òkúté orí ọ̀rọ̀ ọgbọ́n ní gbogbo ẹnikẹ́ni èyíkéèyàn tó bá fẹ́ dàrí bàbá wa Pọfẹ́sọ̀ Akíntóyè bàbá wa Adéníran Sunday Adéyẹmọ Ìdòwò Òòṣà àti màmá wọn Onítìrí àti gbogbo àwọn tó ń sòkè sódò pípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dàrí orí ẹlẹ́ra fún ni kó máa rá wọn níyè tọmọtọmọ àmì iṣẹ́ gbogbo èso àbíwálẹ̀ tó fẹ́ máa tẹ́ kí nínú ọmọ Yorùbá ọ̀rẹ́ kó máa kó wọn dà sọ́ọ̀bà nínú àdìgán òòrùn tó bá ti ṣe ìtìjú ló bà títìjú ó bá gbogbo àwọn ọ̀tá Yorùbá nation ètò kó máa tún gbogbo ìran Yorùbá ṣe àtẹ̀sìmọ̀gbà ló ní kí ìran Yorùbá ó dà pèsè sílẹ̀ torí wípé òjò máa sílé lẹ́mọ jáde lórúkọ tá ń pẹ̀ yín ìdàgbé asokun gbọ́rọ̀ kálé lórúkọ tá ń pẹ̀ yín èmi àwọn ọmọ Odùduwà ọmọ Yorùbá sunkún òmìnira mọ́ yín lónìí wọ́n sunkún ajé mọ́ yín lónìí ọmọ Yorùbá sunkún ìlọsíwájú mọ́ yín lónìí Yorùbá nation yìí ẹjọ́ ṣeéṣe o ọmọ bá di wọ́ ìran Yorùbá ìtukọ̀ bá wa tú àṣẹ àjẹ́ ló bá ń diwọ́ ìran Yorùbá ìtukọ̀ bá wa tú ẹlẹ́wọ̀n lóògùn ló bá ń diwọ́ ìran Yorùbá tó ń wí pé Yorùbá nation dàfàtì ìtukọ̀ bá wa tú olóṣèlú ló bá ń diwọ́ ìran Yorùbá ìtukọ̀ bá wa tú àpá àtàkì pàìtọ̀ ló ń diwọ́ ìran Yorùbá ìtukọ̀ bá wa tú ìran Haúsá àbíran Ìgbò àbíran Fúlàní ló bá ń diwọ́ ìran Yorùbá ìtukọ̀ bá wa tú ìran sọmọ Yorùbá gẹ́gẹ́ ló ń diwọ́ ìran Yorùbá wípé kí Yorùbá ó dẹni ẹ̀yìn ìtúbà wa tú àṣẹ bẹ́ẹ̀ Yorùbá nation Yorùbá nation Yorùbá nation Ìgbòho Òòṣà ẹbí jẹ́ kàbínú bàbá wa sì ń bọ̀ wá lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ọba wa Olú Ijoko Lemode akẹ́wọ̀n ìlú àkọ́kọ́ wọ́n sì ń bọ̀ wá lọ́wọ́ adúpẹ́ fún àbá wọn wọ́n ní àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá làwọn gbogbo ọmọ Yorùbá ronú ẹ jẹ́ ká ronú kàkọ́lá sílé bàbá wa àwọn òṣèré Haúsá wọn òṣèré Fúlàní wọn ọlọ́pàá ní pálí ọ̀pọ̀ nígbà yìí ẹ jẹ́ ká ṣiṣẹ́ ká jọ ṣe wa ká ṣiṣẹ́ ká jọrọ̀ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ronú àwa òdìbò Haúsá mọ́ àwọn òṣèré Fúlàní mọ́ gbogbo ọmọ Yorùbá tó ń wà lẹ́yìn ọmọdé tó wà gbogbo ẹni tí ọmọ mi ti yàn fún mi sí jẹun owó àtàwọn olùkẹ́ mi ọmọ ẹni léèwé ọ̀pọ̀ léèwé náà wọ́n mọ òrìṣẹ́ mọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká ronú àsìkò ti tó ẹ jẹ́ ká padà sílẹ̀ bàbá wa ilẹ̀ Oòduà ti yá Oòduà ló sọ owó àtàwọn olùkẹ́ mi ọmọ nílé ìwé náà tọ́ ọ̀kadà náà ń gùn ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tó kọ́ lápá ó kọ́ lẹ́sẹ̀ ẹ̀gbẹ̀rẹ̀ ọmọ tẹ́lẹ̀ kúrò ní ayé ẹ jẹ́ ká ronú ẹ̀yin bàbá wa Yorùbá nation tó máa ń jà fún àwa ò wá láti wá dàbí kọ́kọ́ rú peaceful rally làwa ń ṣe àwa láti wá dàbí kọ́kọ́ rú gbogbo ọmọ Nàìjíríà ẹ̀yin tẹ́ wá ti jọmọ Nàìjíríà ẹ̀ máa Nàìjíríà ń lọ Yorùbá nation ní gbogbo àwa gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká ronú àsìkò ti tó láti lọ lé bàbá wa láti bọ́ sílẹ̀ èkó wa lápò tí bàbá wa a ò ṣẹrú mọ́ a fẹ́ kúrò lóko ẹrú ìgbà tó kó wọn lẹ́rú lọ́jọ́ kìíní àná wọ́n fi chain wọ́n fi dè wọ́n lẹ́sẹ̀ ẹjọ́ kí lẹ rí ṣe sí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ẹni tó ṣe ọba ó bọ́ sípò ọba ó ṣe ọba tiẹ̀ ẹni tó ṣe ìjòyè ó bọ́ sípò ìjòyè ó ṣe ìjòyè tiẹ̀ gbogbo àwọn ọmọ yẹn pátápátá ọ̀kadà náà padà ń mú pẹ̀lú gbogbo owó tẹ iná kẹyàwó nàpó kẹjàwó alájẹmásùn ọ̀kadà náà padà gùn ọ̀kadà wọn náà ọ̀rá òwì sọ́límẹ́ǹtì náà tún gbà ẹ rí i pé Yorùbá ẹ jẹ́ ká ronú ẹ jẹ́ ká padà sílẹ̀ bàbá wa. ó tó gẹ́. gbogbo ọmọ Yorùbá ó ti tó gẹ́ báyìí á jìyà mọ́ a fẹ́ padà sórílẹ̀-èdè wa ni Yorùbá nation ni lórílẹ̀-èdè méjì Yorùbá nation ni. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ìgbòho Òòṣà.
ṣá. Iṣẹ́ ń tẹ̀síwájú. Ìgbòho ṣá. Iṣẹ́ ń tẹ̀síwájú. Bákan ní ẹ̀yin tẹ́ mọ̀ wá, Yorùbá nation la wá. Àwa láti wá bàbí kankan jẹ́, àwa láti wá bẹ́ẹ̀ níbọ̀dì ìjà ń bí. A wà ní abẹ́ ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, dádì wa, mọ́mì wa, ọ̀nkú wa, sìstá wa, láìfù wa, ọ̀ní wa, fàyè wa. Ẹ jọ̀ọ́ ẹ fún mi lórúkọ mi tí mo tún lè pè wọ́n ná. Professor, Doctor, Evangelist, Pastor, Chief, Prophet, Prophetess, olúwo àti kó gbogbo ẹ̀ wá, coordinator wa. Ṣùgbọ́n kí n tó dárúkọ coordinator wa, Professor Banji. Wọ́n sì ti fi mọ́ọ̀tì ránṣẹ́ fún wa. Wọ́n ti fi omi náà fi ránṣẹ́ sí wa. Ọláyọmí Kóìkì Ìgbòho. Lára àwọn olóyè wọ́n ti fi mọ́ọ̀tì àti omi pure water wọ́n ti fi ránṣẹ́ sí wa. Àdúró de àwọn tí wọ́n máa bá wa sọ̀rọ̀ wọ́n ní ká ṣe sùúrù díẹ̀. So màá rọ̀ yìí kẹ́ bá wa dúró kẹ́ bá wa ní sùúrù ẹ jọ̀ọ́ ẹ ṣe gan. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá ń fọ́gà látẹ̀wọ̀ ẹ ti rí pé mọ́ọ̀tì ni wọ́n ti fún wa yẹn. Ọ̀gá tó wá kó wa jọ, táwa wà lábẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Professor, Doctor, Uncle, Engineer, CRF. Ta ló lè pronounce orúkọ ẹ jọ? Mi ò tó pronounce ẹ. Dr. Elijah Ẹ̀kúndayọ̀. Àgbàlagbì. Ẹkún Ọlátẹ̀wọ́. Yorùbá nation. Ẹ̀kúndayọ̀. AKA Bàbá EE. Ìyẹn tó ọmọ Yorùbá nìkan ló lè yí. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. A ṣe ń fi wákàtí ọ̀rọ̀ yìí àti àkókò dúró di bàbá wa gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Àwọn ọkọ ló ṣàkóso àjọ, àwọn ọkọ ló kó wa lágbára sáwọn tó wá jọ. Bàbá mi, ọ̀nkú mi, dídò, bàbá mi, ọ̀nkú mi, dádì mi, wọ́n mi, ẹ̀jọ̀ kó lọ́wọ́ àná. Ṣé ta ló bá mi pè já? Omi, ẹ̀jọ̀ ẹran mi létí, omi yọ̀. Wọ́n ní tá a bá forí akọni àwọn ti dà lálẹ́ ni. Mo kí yín nítológun, mo kí yín tẹ̀ṣọ́, àárín yín bá ẹ̀kọ́ àjẹ̀pẹ́. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká ronú ilé ti já. Àwọn òṣèré Haúsá mọ́, àwọn òṣèré Fúlàní mọ́ ilé ti já. Ilẹ̀ Yorùbá ti já, ẹ jẹ́ ká máa lọ nírọ̀rùn. Ọmọ ilẹ̀ Yorùbá ilé ti já oṣù ilé kò sí, ẹ jẹ́ ká máa lọ. Ìlọ́ ti já àwọn òṣèré Haúsá mọ́ Yorùbá lè sọ. Àwa dárò lọ lásán ní ìgbòho. Bẹ́ẹ̀ni ọba Yorùbá ti jọ, ẹni Yorùbá ò lè jọ, ẹ má fọ́n ta lọ́rọ̀ sí. Fídíò lórí fídíò tó ní gbogbo ẹ̀ lọ ní bílíbílí àmọ́ tó lọ bílíbílí ní gbogbo ẹ̀ lọ. Gbogbo ó sọ́gbà náà ọlọ́run kó lọ àwọn alájẹbánu bílíbílí ní gbogbo ẹ̀ lọ àmọ́ tó lọ. Gbogbo ẹ̀ dákan lọ bílíbílí àmọ́ tó lọ. Àmọ́ tó lọ. Tó bá dádìbò ìdìbò, wọ́n máa wá dádìbò yìí, wọ́n máa tọmọ jẹ́jẹ́, wọ́n lè máa dọ̀bálẹ̀ fún ẹ. Àdúgbò ilé, ọmọdé ilé, wọ́n lè máa dọ̀bálẹ̀ fún ẹ. Ẹ jẹ́ ká dìbò ká gbọ́ wọlé lọ. Lérí ti yóò tẹ́ bá tó wà ní ọmọ Yorùbá ilé ti yá, ẹ jẹ́ ká máa lọ ilé wa. Ẹ jẹ́ ká máa lọ ilé wa. Ẹ̀yin mẹ̀kúnnù ilé ti yá o. Gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Oòduà, ẹ jẹ́ ká máa lọ ilé àwọn òkú. Ẹ̀yin ọba wa sáyìn ló di ìjọba. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ní bàbá wa. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ní bàbá wa. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ní bàbá wa. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ní bàbá wa. Ẹ má lajú
ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Wọ́n yẹ pa àwọn èèyàn wa. Lójú ní ẹjẹ́ kó máa padà sáyé ọba. Káṣẹ́ kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbà sí ọba. Ṣèbí ẹ̀ gbọ́ngàn lọ pé ní ìjọba. Yorùbá ti bẹ̀rù ṣe. Ó yẹ kó ẹ̀yin ọba wa. Ṣé bẹ́yìn náà ni bàbá wa? Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Wọ́n yẹ ẹ̀yin ọba wa. Ṣé bẹ́yìn náà ni bàbá wa? Ẹ̀yin ọba wa ni wọ́n ń bá sọ̀rọ̀ yẹn o. Fún gbogbo àwọn lọ́balọ́ba. Ẹ jọ̀ọ́ ẹ má lajú sílẹ̀ kí ẹ lè. Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Wọ́n yẹ ẹ̀yin ọba wa. Ṣé bẹ́yìn náà ni bàbá wa? Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Wọ́n yẹ ẹ̀yin ọba wa. Ẹ má lajú ilé rẹ̀ kí Fúlàní tún gbà ṣe yìí. Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Wọ́n yẹ ẹ̀yin ọba wa. Ṣé bẹ́yìn náà ni bàbá wa? Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí Ẹ má lajú sílẹ̀ kábíyèsí má gbà wọ́n yẹ ẹ̀yin ọba wa. Kí Fúlàní máa wá rí ìwà lórí odidi Fúlàní. Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Kẹ́rọ̀kọ́ inú gbọ́ wá máa wọ̀ ló wá tó lọ́rùn òun nílẹ̀. Ṣé bẹ́yìn náà Ẹ̀yin bàbá wa ẹ máa wò wá. ẹ má Ẹ máa wò wá rẹ̀ jẹ́ ká jọ jàjà ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá yìí ẹ jẹ́ ká jọ bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Wọ́n yẹ ẹ̀yin ọba wa. Ṣé bẹ́yìn náà ni bàbá wa? Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Wọ́n yẹ ẹ̀yin ọba wa. Ṣé bẹ́yìn náà ni bàbá wa? Ẹ má lajú ní ìsìlẹ̀ kábíyèsí kó gba ilẹ̀ wa. Wọ́n yẹ pa àwọn èèyàn wa. Lójú ní ẹjẹ́ kó máa padà sáyé ọba. Káṣẹ́ kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba. Ṣèlú yẹn gbọ́dọ̀ lọ pé ní ìjọba. Yorùbá ní wọlé ní ṣe. Ó yẹ kúrò lóko ilé. Adéwálé tó ní ìtẹ́lẹ̀ ká máa padà lé onílé. Yorùbá ẹ ti sùn o. Àní ẹ lè sùn o. Ó yẹ kí máa sùn. Wọ́n máa padà mú wa ní òkun èso. Bàbá wa olú ọ̀kùnrin kò fẹ́ mọ́ tẹ̀ ẹ̀gbá ńlá. Bí bàbá wọn bá ní ká kúrò ní àdúgbò rẹ̀ ká múra. Bí bàbá wọn bá fún alátẹ̀kùká lọ Báwo bá ní ká lọ àdé lọ? Orí bàbá ló sọ fún ọmọ lórí bàbá yẹn. Bàbá wa ni wọ́n. Bájọ́ tó kọ̀ sí ọ̀nà ọ̀pọ̀ ilẹ̀ Yorùbá làwọn. Wọ́n láwọn bọ̀ àwọn àpò gẹ́gẹ́ bí ọmọ ọ̀gá Yorùbá. Ọmọ ògbọ́dọ̀ bínú sí bàbá. Àwọn bàbá bá bínú bàbá wọn ló máa fẹ́ bàbá ẹ̀ láàrin. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ẹ̀yin ọmọ ọmọ ilẹ̀ Yorùbá ṣe. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ọlọ́run ti fẹ́ gbà wá lọ́wọ́ àwọn amápadàyé òwe. Ọ̀rẹ́kì ọ̀rọ̀ Sunday borí kan ọ̀rọ̀ gbogbo wa ní àti dáadáa olóṣèlú tí olóṣèlú wà lẹ́yìn. Ẹ jẹ́ ká ronú ọmọ Yorùbá. Gbogbo ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ oòjíire. Ọmọ ẹ̀wọ̀n tó rọ̀ láti òkè òkun. Ó ti débi pété. Ẹ jẹ́ ká ronú. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú. Ẹ má dìbò kó lóṣèlú mọ́. Ẹ má dìbò pàwọ́ ká mọ́. Ẹ má dìbò kó ẹ má jẹ́ kó tàn wá pa ẹ̀yin ìyá wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tàbí ọwọ́ tàbí ẹgbẹ́ títí tó jẹ́ ìyá wa. Ẹ tọ́ sí irú ẹ̀mọ́ ẹ ti jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kẹ́ máa gbowó rẹ̀ kẹ́ tó kún ní kẹ́ máa gbowó wọn. Nílùú òyìnbó tẹ́ bá bí mọ lẹ́yìn. Assurance wà fún yín. Owó oṣù ti bẹ̀rẹ̀. Ẹ ṣe yẹ ká jà fúnlẹ̀ Yorùbá kó rí bẹ́ẹ̀. Wọ́n fẹ̀tọ̀ wá dùn wá. Àwọn ọ̀kadà tí wọlé sílẹ̀ Yorùbá yẹyẹyẹ wọ́n ti lé ní 50 million. Lagos
wẹ́rẹ́ ló bá wà sí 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 òun tọ́ka wẹ́rẹ́ ló bá wà sí. Ọyẹ ká ti mọ̀ fúnra náà fún wa gbogbo ọmọ Yorùbá tẹ̀ bá mọ̀. Àwa náà tilẹ̀ lérí wa ilẹ̀ Yorùbá ló ń sọ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá náà tilẹ̀ lérí wa o. Ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ lọ́ba gbogbo wa ẹ̀yin wèrè. Ẹ̀yin wèrè. Rí gbogbo àwọn tó jáde fáàrẹ. Lórí one deliver of olórí burúkú gbogbo wọn. Lórí 5,000. Ọkọ̀ òfé kan bí òwú Jango. Àwọn ọmọ yín staff ríṣẹ́ wọn Yorùbá àwọn tó ti wà nípò ìjọba. Láì mọye ọdún wọ́n tó láwọn fẹ́ ṣèjọba. Ọmọ Yorùbá ojú lalákàn fi sọ́rí. Ẹ jẹ́ wà vigilant nílẹ̀ wa ládùúgbò. Ìṣẹ̀wá ẹbí tí kò wá dé Yorùbá ti padà lẹ́yìn wọn ní yóò bá gbé wọn lọ. Ìṣẹ̀wá ẹbí tí kò wá dé Yorùbá ti padà lẹ́yìn wọn ní yóò bá gbé wọn lọ. Ní táwọn ọmọ ọkọ tó kọ fáwọn òjèlú tá a kò ní ṣègbọn máa lè rí o. Lẹ́yìn tó ti gba agolo ráìsì pẹ̀lú aṣọ àǹkárá òun tí ṣe pẹ̀lú fèsìkáàpù lọ́wọ́ wọn. Wọ́n ti jẹ́ ìdìbògbàgbé òdodo. Wọ́n ta ọjọ́ ọ̀la ọmọ wọn pẹ̀lú agolo ráìsì àròlé ọmọ Oòduà. Ọ̀gbìn mi nínú ẹgbọ́n náà wọ́n ní Bọ́lá Ahmed Tinubu fáwọn Haúsá tọ́jà wọn jóná ní gbọ̀gbọ̀yìn. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọmọ Yorùbá lọ́jà rẹ̀ kọ́kọ́ jóná o. Àgbọ̀ pé ó fún wọn lówó àròlé o. Aláyẹ̀ Oòduà yóò dájọ́ o. Ọmọ ọkọ nìwọ ni àti ọmọ àlè. Ọ̀jẹ̀lú nìwọ àjọṣèlú. Olówó nìwọ ni àbí tálákà. Obìnrin nìwọ ni àkọ́kùnrin. Ọmọdé tààrà àgbàlagbà. Ọmọ àlágbà lọ́sùn láti ní bẹ́ẹ̀ ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́pàá. Àwọn bàbá wa jẹ́ ká mọ̀ ọ́n sí pé àwọn òṣèlú àwọn jẹgúdújẹrá alákùnrin ọ̀jẹ̀lú ọ̀tá ọmọ Yorùbá ní àwọn jẹ́ wà lẹ́yìn àwọn Yorùbá yìí ojú wa ti là ìrẹ́jẹ̀ yìí pọ̀ pẹ̀lú àwọn ìgbà burúkú káwọn ọmọ àdéhùn ìlú ìgbà ìjà ààrẹ Gani Adams ààrẹ ọ̀làkọ́tà fún gbogbo Yorùbá lẹ́jẹ̀ kì í ṣàárẹ̀ ọ̀rẹ́ ẹ̀sìn tó ṣe kò sí agbára mọ́ ìjà òkúta fi ń jẹ ẹ̀dá tó bá ṣáàbì ó ní yìí Yorùbá nation látara kòkòrò rọ́tọ̀ Yorùbá nation ẹjẹ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun Yorùbá nation Yorùbá nation lọ́jọ́ sí o àgbọ̀n kankan mọ́ Ọlọ́run ó dá o lẹ́yìn òṣèlú ọ̀jẹ̀lú yìí o ṣé tó gbọ́dọ̀ sí ọmọ yín níbẹ̀ ni o nípò lọ́ọ̀fà àṣẹ Akínolúwà okun ọ̀rọ̀ náà bá àjẹ ọba Èkó mọ́ ọmọ ọkọ Yorùbá yìí dà ìbéèrè wèrè ọba aládé mélòó àní ọba aládé gidi mélòó la ní ilẹ̀ Yorùbá ọ̀nì ilé ìfẹ́ Àbújá ọba aládé mélòó. aṣojú wọn ti wà ẹ jọ̀ọ́ ká tó ṣe gbogbo a nídìí láti ka orin orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá níbi orin orílẹ̀-èdè. Àwọn bàbá wa ń bọ̀. Koiki Medan, guys, you guys to come closer to our righteous man, be righteous. Ẹ jọ̀ọ́, a fẹ́ fún ìlẹ́nu bàbá wa, ọba wa, dádì wa, mọ́mí wa, ẹni tó ń kó wa jẹ, ẹni tó ń kó wa jẹ, ẹni tó ń kó wa jọ, tó ṣọba lórí wa, ọba H.R. ọba Solomon Adéwálé tó kún sí Olú Ijoko Lemode Ẹgbàlá gbogbooro mọlẹ̀. Ọ̀gá mi kan ló máa ń korúkọ á ní gbogbooro mọlẹ̀. Fádéwọ̀ ló wà. Fádéwọ̀ ló wà. Bàbá mi jẹ́ káwọn ọmọ kan mọ̀ ìṣọmọ àlelẹ̀ Yorùbá pẹ̀ nínú gbogbo ọba kílò
agbẹ́kúdé fún bàbá rẹ̀ gbogbooro mọ̀lẹ́ ládéwọ̀ ló wà. Nínú tó bí adéwọ̀ lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ ládéwọ̀ ló wà. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa gbádéwọ̀ ló wọ́n ti rán aṣojú wọn ti rán sí àwa ọmọ wa gẹ́gẹ́ bí ọmọlẹ̀ Yorùbá ẹ fún wa lórí ilẹ̀ Yorùbá lẹ́yìn náà kí bàbá wa bá sọ̀rọ̀ ká máa lọ. DJ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Kírùkẹ̀rẹ́ tó wá pọ̀ sí kó tún pọ̀ sí láàfin ẹ ṣeun gọ́sà bàbá wa yóò wá dùn pé ẹ jáde sí wa lẹ́yìn ó fi hàn pé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni ó dẹ̀ fi hàn pé ẹ dúró tán fúnlẹ̀ bàbá yìí tó bá sọ̀rọ̀ ń pa ọba nǹkan tó bá ń jẹ náà ní pé wọ́n fi yìí wọ́n fi ń jọba ni inú mi dùn ẹ ṣeun gan bàbá wa àwọn ọ̀rọ̀ díẹ̀
Gbádéwọ̀lú wa mo fi àsìkò yìí kí mo fi àsìkò yìí kí His Royal Majesty Ọba Solomon Àdìsá Adéwálé Sókùnbí Olú of Ijoko Lemode Ẹgbẹ́land Ìgbádéwọ̀lú wa mo kí kábíyèsí ẹ ṣeun gan. Ọba wa HRF Ọba Solomon Àdìsá Adéwálé Olú of Ijoko Lemode Ẹgbẹ́land gbogbo mọlẹ̀ Gbádéwọ̀lú tí a gbọ́ bá bàbá wa àlejò lórí ọ̀rọ̀ ìjàngbara ilẹ̀ Oòduà ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè Yorùbá òun ni gbogbo ọmọ Yorùbá nífẹ̀ẹ́ sí. Àwa wá láti wá bá kábíyèsí wa ní káwọn náà lè fọwọ́ fún wa kí wọ́n lè dúró tì wá kí wọ́n lè dúró tì wá kí wọ́n lè wà pẹ̀lú wa lórí ìjàngbara tí a wà nínú ẹ̀ tí a dẹ̀ sọ pé ní oṣù yìí níbi afẹ́ jáde ìjáde wọ́ọ́rọ́wọ́ lẹ́yìn kò ní fa tí ò ní sí ìtàgé sílẹ̀ tí ò ní sí wàhálà tí a lè máa fẹ́ káwọn kábíyèsí wa káwọn náà fi wọ́n dúró pẹ̀lú wa so ìgbọ́wọ́ tí a fi wá nìyẹn bẹ́ẹ̀ kẹ́ni ó tún wáyé bá tún wá sọ àwọn àǹfààní tí a fi fẹ́ káwọn kábíyèsí wa nígbà tí wọ́n bá darapọ̀ mọ́ wa wọ́n á lè mọ̀ pé yes àwọn ọmọ Yorùbá a ti ṣetán láti lọ. Àkọ́kọ́ ni wípé tí a bá wo ìgbà tí mọ́sùlùmí gbogbo wa bá ń lọ sùn nígbà tá a bá sọ èdè tí ó jẹ́ èdè abínibí wa àwọn tó jẹ́ àwọn tíṣà wa tí wọ́n kọ́ wa ó máa ń ní nǹkan tí wọ́n máa ń sọ wọ́n á máa ní pé máa sọ èdè vernacular èdè yìí láti wá wò ó pé báwo ṣe mo máa ní kí n máa sọ vernacular ní orílẹ̀-èdè Yorùbá tí ó dẹ̀ kó wá rí bẹ́ẹ̀ láti wá rí pé gbogbo àwọn ọmọ Yorùbá a sọ wípé tí a bá ti gba orílẹ̀-èdè Yorùbá language ó máa jẹ́ official language tí ó dùn the first orílẹ̀-èdè Yorùbá gbogbo àwọn ọmọ Yorùbá a sọ wípé èdè wa àdégbàgbé ẹ̀ láéláé kò dẹ̀ sí bí ẹnìkan ṣe lè wá láti British tó máa fa àṣàmọ̀ fún wa pé vernacular kò ń ṣe èdè tiwa èdè vernacular ìlànà tí wá sọ nísìnyí pé òun ló máa jẹ́ number one priority tí a bá ti gba orílẹ̀-èdè Yorùbá so ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn so ẹlẹ́kẹta òun ni nípa ti àǹfààní tí a máa jẹ lẹ́lẹ́kẹta òun ni nípa ti ètò ìyẹn school tó jẹ́ free education òun ni àwọn bàbá wa tí wọ́n jẹ àǹfààní ẹ̀ láyé regional system tó dẹ̀ bí a pé nígbà tó ní pé táyì tọ̀rọ̀ ti wà yìí àwa ń sanwó school ni a tún wá sanwó school ọ̀hún gan a tún wá parí kò tún wá ní síṣẹ́ so òun la gbọ́ sọ wípé nígbà yìí o tí a bá gba orílẹ̀-èdè Yorùbá ìyẹn ọ̀rọ̀ free education àdógún ó máa jẹ́ nǹkan tẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá tí a máa ṣe tó yẹ kó dandandandan ó ti wà nínú constitution tí àwọn tó jẹ́ àwọn ọmọ Yorùbá wa tó wà ní òkè òkun bẹ́ẹ̀ kẹ̀lẹ́ àwọn tó wà nílé tí wọ́n jọ fọwọ́ sí wípé òun la ó máa ṣe so ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn ẹlẹ́ẹ̀kẹrin òun ni wípé bí a ṣe wọn tẹ́kẹ̀ àwọn tó bá jẹ́ àwọn ọ̀dọ́ ní o tó jẹ́ àwọn ọmọdé àwọn abarapá wa ní àwọn arúgbó wa tó jẹ́ free health care ẹ má bínú pé à ń mí sí òyìnbó wọ́n ti bèdè wa jẹ́ wọ́n ti bà èdè wa jẹ́ wọ́n ti bèdè wa jẹ́ jìnnà a lè fẹ́ padà síbẹ̀ so ìwòsàn ọ̀fẹ́ òun ni a máa ṣe tí a bá gba orílẹ̀-èdè Yorùbá tó dẹ̀ pé a fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá wa kí ẹ kún wa lọ́wọ́ so ẹ jọ̀ọ́ ìwòsàn ọ̀fẹ́ òun gangan ni a nífẹ̀ẹ́ sí tó dẹ̀ pé a fẹ́ kí ẹ kún wa lọ́wọ́ so ẹlẹ́ẹ̀karùn-ún òun ni pé àwa Yorùbá a sọ wípé ààbò tó péye òun ni àwa Yorùbá tá a máa fi fún gbogbo àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá nígbà tí a bá gba Yorùbá orílẹ̀-èdè Yorùbá
so ẹ jọ tẹ́ pé gbogbo ìtẹ́pàdé nínú Nàìjíríà ń bí tẹ́ pé kọ́lọ̀ ń ṣàánú ogun ajínigbé ti pọ̀ jù wọ́n ń jí àwọn kábíyèsí wa gbé wọ́n ń jí àwọn èèyàn wa gbé wọ́n ń gbé gbogbo wọn tó yẹ pé àwọn òpè kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ so gbogbo nǹkan yìí la fi ní pé sẹ́ẹ̀ tí a bá gbé orílẹ̀-èdè Yorùbá gbogbo wọn ń jíyàn gbé yẹn ìgbà di àgbẹ̀yìn tèmi fi sọ. so bẹ́ẹ̀ náà ni àwọn bí a bí ọ̀rọ̀ security yẹn a ti mọ̀ pé yẹn máa jẹ́ the paramount thing pé bí a pé ó máa wà nínú nǹkan tí a máa fi sọ́kàn yẹni tó jẹ́ ìkẹfà òun ni wípé currency tó jẹ́ dual currency tó ń bá àwọn Yorùbá tí a ti gbé kalẹ̀ ó lè wà ní reserve báyìí torí anytime ó lè jáde a máa sọ fún yín pé a fẹ́ kó jẹ́ fóun láwọn lò débi pé ẹ máa rí wípé ó máa ní value ju owó Amẹ́ríkà gan lọ because àwa Yorùbá a ní ètò a dẹ̀ ní bí a ṣe ń ṣe wọn tẹ́ bá máa ń ṣe so a dẹ̀ gbàgbọ́ pé nígbà tí dual currency yẹn bá wọlé tá a bá gbà láàyè a ti mọ̀ wípé lọ́dọọdọ everything máa wà okay then nínú constitution wa náà transparency àti honesty òun ni a máa fi ṣe everything gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ń pè Yorùbá máa ń pè òfin tó bá ní pé gba kíní ìyàtọ̀ tó lọ ṣe gbá Yorùbá pè lọ kí ló dé kí lọ ṣe gbogbo ètò yìí pátápátá ló máa wà nínú nǹkan tí ẹ pé a máa ṣe tí a bá gbé orílẹ̀-èdè Yorùbá so àǹfààní dẹ̀ lọ rẹpẹtẹ bẹ́ẹ̀ bọ̀dá bá ní ká máa sọ olè aṣú oríṣiríṣi so òun náà ni a ní ká wá sọ fáwọn bàbá wa kábíyèsí wa ibi kí wọ́n jọ kí wọ́n kún wa lọ́wọ́ tí ó bá dẹ̀ sí ìbáṣepọ̀ wọn ìgbọ̀nà wa ń lọ so ẹjọ́ ayélujára fọwọ́sowọ́pọ̀ yìí tàbá rí nǹkan bíi méjì sí mẹ́ta kẹ́yìn bàbá wa fẹ́ ń gbé fẹ́ kí ẹ̀yin bàbá wa bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sọmọ láàrin ìṣẹ́jú péréte ká lè máa tẹ̀síwájú. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Yorùbá nation mo kí gbogbo wa ní abẹ́ kábíyèsí wa ọba Solomon Adisa Adéwálé Sokobi. kábíyèsí o. ẹ má bínú wípé ẹ ò bá wọn nílé wọ́n rìnrìn àjò kan ní àárọ̀ ìfẹ́rẹ́ 55 wọ́n sọ fún mi wípé ẹ̀rí bọ̀ gbogbo ọkọ̀ ajé sọ́wọ́ yìí náà lágbára Ọlọ́run lọ́wọ́ á fi wá ṣe. ọṣẹ́ lórí ẹ̀fí àtìkò ìrọ̀ wa ẹ má jẹ́ kí a ní gbólóhùn aṣọ sí ara wa ká fi ìmọ̀ wa ṣe ọ̀kan tí a bá fi ìmọ̀ wa ṣe ọ̀kan là máa dé ibi ilẹ̀ ìrírí wa pẹ̀lú ọ̀bẹ wa gbogbo program tí ó wà nílẹ̀ náà ó wà òkè but nísìnyí náà ẹ̀rọ mi níṣẹ́ sí kábíyèsí wa yẹn èmi á jíṣẹ́ fún wọn tí wọ́n bá dé but lágbára Ọlọ́run gbogbo wa ìgbàpọ̀ náà ni wá Yorùbá ni wá àṣọmọ Ìgbò àṣọmọ Haúsá ó yẹ ká gbọ́ ọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀nà wa ká gbọ́ yé pẹ̀lú ọ̀bẹ wa ẹ jẹ́ ká fi ní kan ṣe ká fi ṣe kíní yìí o ẹ ṣe gan ni o. abẹ́ fi eléyìí fi fún àwọn kábíyèsí wa ní eléyìí sà. pé kí wọ́n bá wa wo gbogbo tí ó wà nínú ẹ̀ àṣírí tó pọ̀ tó wà nínú ẹ̀. Nàìjíríà ti bẹ̀rẹ̀ ibi tó tún wá parí sí gbogbo ẹ̀. ìdí tá a fi fẹ́ kúrò lórílẹ̀‐èdè ó wà ńbẹ̀. ẹ tó bá ti kà á ṣe ọ̀dà sáà kí sáré gba Yorùbá nation wa. bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni tí a bá ka ìwé yẹn nǹkan tó bá ti jẹ́ ká a máa kàn sí èmi ní ṣe Adéníjì bọ́ba ní Ìyọ̀bí Ijoko Lemode ẹ ṣe gan ni o. ta ni a lè kàn sí kí wá gbé bóyá afẹ́rẹ́ ni. a ní coordinator ń bí báyìí. a ní ẹgbà. coordinator ní ìlú Lemode ní báyìí tòun ti bàbá wa ẹkún dayọ̀ ẹnì kan sí àwọn ìjọba tó dé àwọn ti yó àwọn náà. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back. Iṣẹ́ ń tẹ̀síwájú. Fún forúbalẹ̀ fún ọba aládé. Lórúkọ Jésù ẹ pẹ̀ fún wa. Tí a bá ní ká wò ó, kò sẹ́ni tí ó kàn. Ohun tó bá fi mú irú tiwa náà, mo ní church bíi méjì mẹ́ta. Bọ̀dá bá fi wá wọ̀ yí pé ìyà yìí tó gẹ́. Èèyàn kan wá bá mi lé lánàá ó ní mi ò nẹ́tọ̀ àti jáde mo ní mọ́tò mo nílé tí bá ní mo fẹ́ travel out máa lọ ṣùgbọ́n àwọn ọmọ tí mo bí ń kọ́ ìyàwó kọ́ ìjà tá a ṣe ń jà yìí kò ń ṣe tiwa nìkan àti tiwa àti tọmọ ọmọ òun là ń jà fún nípa ìdí èyí a ní ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọba wa gidi gan tó pé tá a bá pè wọ́n láàárọ̀ tá a bá pè wọ́n lọ́sàn-án tá a bá pè wọ́n lálẹ́ kí wọ́n jẹ́ wa
ẹ wò sà tí wọ́n bá mú àwọn ọmọ wa tí wọ́n mú Fúlàní tí wọ́n bá tì wọ́n mọ́ inú ilé ohun ìyàlẹ́nu ló jẹ́ wípé wọ́n máa rán Yorùbá ọbẹ̀ lọ sí ẹ̀wọ̀n lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa béèlì Haúsá jáde tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ àwọn Fúlàní gbogbo àwọn nǹkan wọ́n rèpọ̀ àwọn ìyá wa wọ́n jí àwọn èèyàn wa gbé wọ́n kìlọ̀ fún wọn béèrè owó ńlá tá a bá dẹ̀ ní ká wò ó láti 2014 ní ọgọ́rùn-ún tó yẹ ká jọ wà ló ti pé a tún ti wọ́n gbajú báyìí tó nípa àbí èyí ẹ̀jọ́ a fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ yìí dáadáa. Ní àfikún ẹ̀yin bàbá wa mo fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ọba wa ètò ìdìbò kọ́ ló kàn wá àwọn tí a ní abẹ́ pikini gbogbo wọn ni wọ́n pínra wọn sókè PDP tẹ́ bá wo dẹ́bùtì ẹ̀ ọ̀dọ̀ wọn náà ni tẹ́ bá wo APC náà ok PDP ẹni tó jẹ́ olórí wọn tó fà kalẹ̀ ọ̀dọ̀ wọn ni tẹ́ bá wo APC náà àwọn Fúlàní náà ló wà ń bẹ̀ tẹ́ bá wo Labour Party náà Fúlàní náà ló wà ń bẹ̀ tẹ́ bá wo gbogbo ẹgbẹ́ tó jáde kó tó ń tẹ̀s gbogbo wọn pátá ni wọ́n fi ara wọn síbẹ̀ wọ́n wá filẹ̀ fún àwọn Yorùbá àti Ìgbò ká máa bára wa jà ká máa pe Peter Obi ká máa pe Tinubu ìyẹn kọ́ lọ́nà àbáyọ o so ẹ̀yin bàbá wa bí wọ́n yìí ṣe ń sọ Yorùbá ti dá wàhálà lẹ̀ pẹ̀lú bá ṣe sọ pé àwa ló kàn èmi ló kàn ẹjọ́ tó bá tiẹ̀ jẹ́ tòótọ́ ló kàn wọ́n tòótọ́ tí wọ́n bá parí sáà wọn ẹjọ́ gbàwó ní Ìgbò tún ní jáde tó máa sọ fún un ló kàn tá a bá wá dìbò fún wọn ṣe máa pa tí ń fa wàhálà ẹ̀yin bàbá wa ẹ jẹ́ á tètè bá wọn kọ́ọ̀fù ẹ̀ nísìn ẹjọ́ ṣé ẹ̀yà la fẹ́ máa fi dìbò ni àgbẹ̀ ibo wa ni democracy wa wà so ẹ̀yin bàbá wa ẹ jẹ́ ká ètè ṣẹ̀rí padà ètò ìdìbò kọ́ ni solution o á tún fa ìtẹ̀jẹ̀ sílẹ̀ ní sà ẹ ṣe gan. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Nígbà yẹn jẹ́ ká yọ̀ǹda àwọn bàbá wa nítorí pé ìrìn àjò tí wá sí pọ̀ a sì ń tẹ̀síwájú. Àwọn bàbá wa ti ṣe ká máa tẹ̀síwájú. Àṣẹ. Ẹ fún aládùn àṣà. Ẹ fún aládùn àṣà bá a ṣe mọ̀. Ẹ máa lọrí o. Àṣẹ. Ẹ máa lọrí o. Àṣẹ. Ìgbọ́ kì í fọ èdè lẹ́sẹ̀ fún ìfẹ́ lẹ́sẹ̀ o. Àṣẹ. Àti ta bọ̀ ọ̀rọ̀ báyìí o. Ẹ máa yóò lè dúró yín o. Ilẹ̀ yà kú wa o. Ẹ ṣe bọ̀ sí o. Yorùbá nation. Ẹ má lajú ìpìlẹ̀ kájèjì tó bá yẹ wá. Fún nọ́mbà. Lájọ́ wà pẹ̀lú wọn ní nọ́mbà mi. Ẹ má lajú ní ìpìlẹ̀ kájèjì tó bá ilẹ̀ wá. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú ní ìpìlẹ̀ kájèjì tó bá ilẹ̀ wá. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú ní ìpìlẹ̀ kájèjì tó bá ilẹ̀ wá. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú ní ìpìlẹ̀ kájèjì tó bá ilẹ̀ wá. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú ní ìpìlẹ̀ kájèjì tó bá ilẹ̀ wá. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Yorùbá ní ọmọlẹ̀ Yorùbá. Ọmọ ọkọ ní gbogbo ọmọlẹ̀ Yorùbá kì í ṣe ọmọ àlè. Ẹ jẹ́ kí gbogbo wa kí á mọ̀ pé ìwọ́de tí ó ní agbára jù ń bọ̀ láìpẹ́. Ẹ má lajú ní ìpìlẹ̀ kájèjì tó bá ilẹ̀ wá.
àwọn ọmọ Yorùbá kì í ja ìjà ìyàmẹ̀yà kì í jàjẹ̀ ẹ̀sìn. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, àwọn àti oyin sílẹ̀ kájọ́ ìdí ìgbàlẹ̀ wa mọ́. Ẹ kúrò lábẹ́ òṣèlú tó fi ṣẹrú tó tó ṣe. Ẹ kúrò lábẹ́ òṣèlú tó fi àwọn ọmọ yìí kọ́ tó tó ṣe. Ẹ kúrò lábẹ́ òṣèlú tó tó béèrè owó lọ́wọ́ yìí. Owó epo, owó àtàkùn, owó èèyàn tẹ̀lé ọmọdé léèwé. Òṣèlú tó fi wá ṣẹrú gbogbo àwọn ọmọ yín náà lọ léèwé láti primary school to secondary school mọ iye tẹ́ ẹ náà ni wọ́n tún kúrò secondary school wọ́n tún gba yunifásitì lọ lẹ́yìn yunifásitì yẹn gbogbo ìwé ẹ̀rí tán ní gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tá a pọ́nlé ní orílẹ̀-èdè Nàìjíríà Yorùbá Haúsá pẹ̀lú Ìgbò Yorùbá ló jẹ́ ọmọ tó kàwé jù. Ẹ bá wò dáadáa Yorùbá ló kàwé. Yìnyín bá pé kò yẹ ká dìbò fún olóṣèlú kan ojú wa ti là ó ló mọ PDP ojú wa ti là ó ló mọ APC ojú wa ti là ó Yorùbá nation là wá fẹ́. Yorùbá nation. Yorùbá nation. Wọ́n ní ká dínkù. No more PDP, ojú wa ti là ó. No more APC, ojú wa ti là ó. Yorùbá nation la wá ń fẹ́. Ìfẹ́ solution o. Gbogbo ọmọ Yorùbá pariwo Yorùbá nation. Yorùbá nation la wá ń fẹ́ o. Gbogbo amúnisìn táwọn olóṣèlú kó wá sí àwa ọ̀fẹ́ mọ́. Gbogbo ọmọ Yorùbá ẹja kí kúrò lójú oorun. No more election ní 2023. Ẹ̀yin ò lè. APC, PDP ẹ lọ sí mẹ́dọ̀. Iná ìsìsì òkì jóni lẹ́ẹ̀mejì àwa ti pẹ́ o. Ẹ̀yin bàbá rere bàbá kẹ̀ ẹ lọ wábì kan kìsì. Gbogbo wọn lọ̀gárá ọlọ́ṣà gbogbo wọn lólè. Àlùwàlá ló ń gbò ọgbọ́n àti kẹ́ran jẹ́ ní gbogbo yín pátálẹ̀ ó ṣe bẹ́ẹ̀ tẹ́ ó ṣòfò dànù. Yorùbá nation sóò lọ́nà àbáyọ. Ẹ̀yin ọmọ Yorùbá. Ọmọ àlẹ́ Yorùbá kọ́ lèmi ké sí. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tó yàtọ̀ sọ́mọ àlè. Ẹ̀yà fọwọ́sowọ́pọ̀. Àní bíbá kẹ̀kẹ́ ṣe ń fọwọ́ tilé bíbá láàgbá ṣe ń fọwọ́ tògì. Ẹ kú mà wípé o ìṣọ̀kan lè rún fí màgìyàn. Bá a bá ní fọwọ́sowọ́pọ̀ tó dámọ́rán. Dandan ni ká gba Yorùbá nation kí gbogbo ìlú kó máa dùn níyọ̀ tọ̀mẹ̀. Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ mo ti rí ìrírí àwọn olóṣèlú tẹ̀lé gangan ò lè kà tán. Ẹ̀yin ò lè. Àṣírí yín ò lè wò mọ́. Gbogbo yín pátá lẹ wá ń tọ̀ wá wá. Bẹ́ẹ̀ bá ti lò wá bí omi ìsanwó tán wọn á da àwọn ará ìlú nù. Ẹ wò ní àti pa àwọn ọkọ̀ mọ̀. Bẹ́ẹ̀ bá ti rí tẹ́ fẹ́ wá nítumọ̀ mọ́ lójú yín. Ẹ jẹ́ kí wọ́n lo ọdún mẹ́rin ọ̀hún tán kó kú díẹ̀ kó fẹ́ tán. Ilé mọ rí wọn káàkiri ilé olóúnjẹ. Ni wọ́n mọ bá wọn ìyá alátaya mọ́tò pọ̀ ẹ̀yin wèrè. Ibẹ̀ lẹ́tí mọ rí pírẹ́sídẹ́ǹtì nílé oníbùkà. Lẹ́tí mọ rí gómìnà nílé aláṣọ. Ẹ gbọ́ kí lẹ̀ ń fi wá pè náà. Mo rò kórìí yóò pé kí ló dé. Yorùbá nation àwa mà ti jápa. A lè bọ́ sínú ìgbèkùn wèrè yín mọ́ Yorùbá nation náà. Ẹ̀yin kọ́kọ́ dúpẹ́ Amẹ́ríkà nílẹ̀ Yorùbá. Ó fẹ́ràn gbogbo ọmọ Yorùbá dénúdénú. Ọmọ ọba oyè níyì oyè wọlé lè ní ké sí o. Adarí ọmọ Yorùbá ní Dublin. Káàkiri gbogbo agbègbè rẹ̀ pátápátá o. Irú adarí bí irú rẹ̀ sọ wọ́n. Ọmọ ọba oyè níyì. Irú yín bá lọ jẹ́ gómìnà lórílẹ̀‐èdè yìí tàbí ẹ jẹ́ ààrẹ. Ìjàmbá tá ń bá fò yìí ò ní. Ẹ̀wọ̀n police station lẹ́ ń wò yìí. Àwọn adúpẹ́ bá ní láàrin àwọn ọmọ Yorùbá. Olówó tí ń fowó ṣàánú. Orin orílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí ọmọ ọkọlẹ̀ Yorùbá ẹ jẹ́ ká dúró.
Ìgbòho ṣá. Iṣẹ́ tẹ̀síwájú. Ìgbòho ṣá. Iṣẹ́ tẹ̀síwájú. Jọjọ gbogbo ọmọ Yorùbá á kú oríire àwọn aṣojú tá a nílẹ̀ Yorùbá rè é oyè níyì ọmọ ọba olé òní ṣòfò dànù. Ẹ kú ìfẹ́ tẹ́lẹ̀ sí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Wọ́n ní kí n fi dá wa lójú pé Yorùbá nation náà o. No more election ní 2023 àwa ò gbà. No more PDP, no more APC. Kò sẹ́gbẹ́ kankan tó lè jáde lórílẹ̀‐èdè Nàìjíríà wa ò fẹ́ mọ́. Yorùbá nation náà o. Lé bàbá mi ọmọ ọba Gàdáfì o. Ọ̀yá gẹ̀ǹtara káwọn wá gbalẹ̀ bàbá rẹ lọ́nà lẹ́sẹ̀ kan. Ǹlẹ́ ọmọkùnrin wàwà wówó. Ọmọ ìlànà fún ọmọ ògbóyè kọ́lá. Ọkọ síbẹ̀ ní sẹ́lẹ̀ bàbá àtìyá rẹ̀. Ìlàládé wà àwọn ògbówó ra dé rí. Ǹlẹ́ ọmọ ọba nílà ọ̀ràn gùn. Ọmọ ọba náà nìwọ́ tó jẹ́ o. Ọmọ Yorùbá bí a ṣe sọ lákọ̀ọ́kọ́ a ò wá láti wá bẹ́ẹ̀ fẹ́ni ìjà. ọmọ ọba yẹ èyí ìṣẹ́yìn ló máa dákọ́ dákọ́ ọmọ dákọ́ èyí ló máa kọ́kọ́ lára inú bẹ́rẹ̀ dá ọmọ abóbẹ̀ sọ ọmọ bá àtẹ̀kẹ́lẹ̀ bàbá bẹ̀bẹ̀ àdáfí o ọmọ afọ́fọ́ bá tó ń jọ sí àti ẹ̀rẹ̀kẹ́lẹ̀ bọ́ kárẹ̀kẹ́tẹ̀ ìjọba tó ń bàjẹ́ ọmọ ọba kì í ṣe pé orí láti sẹ́kọ́ndì ẹjọ́ ọmọ ní yunifásitì ó ti dé pé yunifásitì ọmọ ní jáde instead of kẹ́ máa gbèrè wọn kan ojú wa ti là ó ọdún òde tó bá gbèrè wọn tẹ ẹ̀ náà yẹn ojú wa ti là ó lọ́wọ́ APC ojú wa ti là ó lọ́wọ́ orílẹ̀-èdè Yorùbá ní ẹjẹ́ lọ́jà fún ọmọ Yorùbá ẹ jẹ́ ká kúrò lábẹ́ ẹni tó fi wá ṣẹrú ó tó kúrò lábẹ́ ìjọba tó fi wá ṣẹrú ìjọba tó fún wa sí ìjọba tó ń pa wá lọ́nà ìjọba tó ń bàjẹ́ sílẹ̀ ìjọba tí ò mọ̀ ọ̀pá sílẹ̀ lọ́nà Yorùbá nation ẹja fọwọ́sowọ́pọ̀ àní bíbá kẹ̀kẹ́ sí ń fọwọ́ tilé bíbá làǹgbá sí ń fọwọ́ tògiri gbogbo ọmọ Yorùbá torí yín bá pé kò yẹ ká dìbò fólóṣèlú kan o ojú wa ti là o ló mọ PDP ojú wa ti là o ló mọ APC ojú wa ti là o Yorùbá lè ṣàlà wà ń bẹ àìbẹ́ sọ́bìṣà o. gbogbo ọmọ Yorùbá ẹ pariwo Yorùbá nation. gbogbo amúnisìn táwọn olóṣèlú kó wá sí àwa ọ̀fẹ́ mọ́. gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ kí kúrò lójú oorun no more election ní 2023 ẹ̀yin ó lè. APC PDP ẹ lọ sí mẹ́dọ̀. iná ìsìsì òkì jóni lẹ́ẹ̀mejì àwa ti gbọ́ o. ẹ̀yin bàbá rere bàbá kẹ̀ ẹ lọ wábì kan kìsì. gbogbo wọn lọ̀gárá ọlọ́ṣà gbogbo wọn ló lè. àlùwàlá ló ń gbò ọgbọ́n àti kẹrànjẹ ní gbogbo yín pátálẹ̀ ó ṣe bẹ́ẹ̀ tẹ́ ó ṣòfò dànù. Yorùbá nation sóun lọ́nà àbáyọ ẹ̀yin ọmọ Yorùbá o. Yorùbá kọ́ lèmi ké sí. ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tó yàtọ̀ sọ́mọ àlè ẹ̀yà fọwọ́sowọ́pọ̀. àní bíbá kẹ̀kẹ́ sí ń fọwọ́ tilé bíbá làǹgbá sí ń fọwọ́ tògiri. ẹ kú mà wípé o ìṣọ̀kan lè rún bí màgìyàn. bá a bá ní fọwọ́sowọ́pọ̀ tó jẹ́ mọ́rán dandan ni ká gba Yorùbá nation kí gbogbo ìlú kó máa dùn níyọ̀ tọ̀mẹ̀. agbẹ́dẹ̀gbẹ́yọ̀ mo ti rí ìrírí àwọn olóṣèlú tẹ̀lé gẹ́gẹ́ ò lè kà tán. ẹ̀yin ó lè àṣírí yín ò lè bò mọ́. gbogbo yín pátá lẹ wá ń tọ̀ wá wá. bẹ́ẹ̀ bá ti lò wá bí omi ìsanwó tán wá da àwọn ará ìlú nù. ẹ wò mí àti gbọ́n àwọ̀ ọ̀gọ̀mọ̀. bẹ́ẹ̀ bá ti rí tẹ́ fẹ́ wá nítumọ̀ mọ́ lójú yín. ẹ jẹ́ kí wọ́n lo ọdún mẹ́rin ọ̀hún tán kó kú díẹ̀ kó fẹ́ tán. ilé máa rí wọn káàkiri ilé olóúnjẹ ni wọ́n máa bá wọn ìyá alátaya fọ́tò pọ̀. ẹ̀yin wèrè ibẹ̀ lẹ́tí máa rí pírẹ́sídẹ́ǹtì nílé oníbùkà lẹ́tí máa rí gómìnà nílé aláṣọ. ẹ gbọ́ kí lẹ́yìn tí wọ́n pè náà lọ́rọ̀ lórí yóò kí ló dé Yorùbá nation. ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú gágádó tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrọ̀ ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá ìbà Ọbàtálá
ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbẹ̀ tá a mọ̀ sí gbárùmọ̀lẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn ìgbárùmọ̀lẹ̀ ojú kòsì, ìbà ọ̀gàrẹ́lú gbárùmọ̀lẹ̀ káàlù sáré, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tẹ́ ń pọ̀kú lákàáyé, gbogbo yìí la ti sáyẹ́ tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbá. Ẹni ẹ̀bọ ti fi ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣe é ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ torí wípé Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ni ìtọ́ ẹnu mi kí àṣẹ ní tòní torí kí àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní ti pé kọ́ṣẹ́kọ́ṣẹ́ ní tìlákọ̀ṣẹ́ àwọn ẹnu mi kí àfọ̀ṣẹ́ torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí dandan ni ká rò rọ̀ mọ́ gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe tá ẹ finú fídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àkíkíran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ni lọ́gẹ̀gọ́, bẹ́ẹ̀ni níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá òbí fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi òṣòro màdìfíà. Àwọn ọ̀jàǹgbàjàǹgbà ló mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀ rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbà mú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú. Ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà torí wípé pátá lówó ń ṣe nílé àárọ̀. Ara pápá là á bẹ́ tu. Ọmọ Yorùbá ló ní òbí sọ́wọ́ kó bàbá wọn lẹ́jà. Àyíkọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Àìsàn kankan kò ní filé yín ṣokùnfò. Ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún nínú jẹ. Torí pé bẹ́ẹ̀ ni wúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùntàn ń fọ́. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n fẹnu kọnú lórí kíran rere ọmọ Odùduwà lè jí múmúṣẹ tí kì í ṣe torí ipò. Yorùbá nation. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Iṣẹ́ wa lẹ́wà orílẹ̀-èdè wa. Àgbẹ̀dá, àgbẹ̀dá, àgbẹ̀dá wáyé rí. Ìgbàgbọ́ wà ní ìwé. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ play ìwúre yẹn lọ báyẹn, ẹ play ìwúre yẹn lọ báyẹn, ó ní mo fẹ́ fàyọ. Ìkan lára wa náà bá jà torí wọ́n dá dúró wá ṣubú lórí ọ̀kadà. Ẹ máa play, ó ní ìkan mo fẹ́ fàyọ ń bẹ̀, ó ní ìkan mo fẹ́ fàyọ ń bẹ̀. Agbègbè APC wọn ní bíbí. So. Bàbá wọn ní kó dúró ibi tó wà ló ti yọ ṣubú ẹ máa wọ́ọ̀tì ní kámẹ́rà no ó ṣe ń bọ̀ ó dá dúró báyìí ni bàbá ṣé oúnjẹ ọmọ àlè Yorùbá ni gbogbo ìyẹn dúró kí ló ní kó bàyẹ̀ pẹ̀ fẹ́ lọ́jà. máa ti ní ẹ̀ síbẹ̀. bàbá ṣé bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ mọ́ ṣé wàá ní next thing tí wọ́n fẹ́ ṣe. ẹ play nǹkan tí mo ní kọ́ play ó ní àṣẹ tó wà lórí kíní yẹn tí mo fẹ́ fẹ́ gbọ́. APC ló ní bí ẹ ti rí ní APC.
tí wọn ò sọ́ra wọn dàpọ̀ sábẹ́ ìran Yorùbá gbé kà tó jẹ́ pé ìdúró rẹ̀ ohun ìfẹsẹ̀rílẹ̀ àti ìdúró pẹ́ńpẹ́ Yorùbá ní ìṣẹ̀lẹ̀ yìí ń fẹ́ ní gbogbo ìgbà. ẹ ó rò pọ̀ àlọ́dé ẹ ó máa rọjà lọ́bọ̀ ilé kò ní lé yín síta o ọ̀nà kò ní lọ lágbára orírun ilẹ̀ Yorùbá torí wípé àṣẹ lẹ́ni náà fi ń dúdú òṣèwọ̀n sẹ́rẹ̀ mi àṣẹ òwúrò òwú yàtà ó dọwọ́ ẹ̀sálú ó dọwọ́ àmìkú ó dọwọ́ ìgbé àmì. gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí a wà níbí bí gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí a wà ń bì ẹ jẹ́ ká ní lọ́kàn kan pé gbogbo èèyàn kan ló nífẹ̀ẹ́ wa ẹ jẹ́ ká ní lọ́kàn pé gbogbo èèyàn kan ló nífẹ̀ẹ́ wa ìtí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa ń wá òun ní kẹ́nìkan kàn jẹ́ ẹnìkan lẹ́ẹ̀kan náà so àwọn ọmọ Yorùbá àjàjà ẹbí mọ́tò gbọ́n bọ̀ báyìí àjàjà ẹbí o ẹni tó bá wá sọ wípé òun ò ní jẹ́ kílẹ̀ Yorùbá tó sọ pé òun fẹ́ máa gbógun ti ilẹ̀ Yorùbá bí ojú ọ̀nà yìí ṣe rí láyé ọmọ rẹ̀ àti ìrandíran ẹ̀ ṣe rí o gbogbo ẹni tó bá yẹ pé ó fẹ́ máa dá ìjà tí ò ń ṣe ìjà ti ọmọ Yorùbá gbogbo ọmọ Yorùbá àlàáfíà la mú dání gbogbo ẹni tó bá fẹ́ wá da àlàáfíà bí ìrú lẹ́nìí bí ayé bí ṣe rí láyé iṣẹ́ rẹ̀ á ṣe rí o bí ayé bí ṣe rí ní ìrandíran ayé ìrandíran á ṣe rí gbogbo ẹni tó bá sọ wípé òun fẹ́ wá dá ìjà sílẹ̀ níbí tó jẹ́ pé ìjà ibi ló wá jà ń bì àfi tó bá jẹ́ pé ìjà ibi làwa náà wá jà ń bì ló kù gbogbo ẹni tó bá wá jà ìjà ibi níbì lẹ́nìí bí ayé bí ṣe rí láyé ọmọ ẹ̀ á ṣe rí láyé àwọn òbí ẹ̀ á ṣe rí láyé àwọn ìrandíran àwọn ọmọ tó bá bí sílẹ̀ wáyé wọn ṣe rí nìyẹn o mo wá fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá gbogbo ọmọ Yorùbá nation tó bá wà ń bì tí wọ́n bá já wa ní èékánná ẹja fi wọ́n sílẹ̀ tí wọ́n bá já wa ní èékánná ẹ fi wọ́n sílẹ̀ èmi mọ̀ pé Elédùà tó gbé ilẹ̀ Yorùbá kalẹ̀ á dìjà ọmọ Yorùbá a kì í ṣe oníjàgídíjàgan àti kì í ṣe oníwàhálà ẹ jẹ́ sọ kankan fún yín fún orílẹ̀-èdè Yorùbá àwọn tó ń fa wàhálà fún wa tó jẹ́ àwọn Fúlàní gbogbo ẹgbẹ́ olóṣèlú pátápátá ni wọ́n wà tí ẹ bá ní PDP Àtíkù wà bẹ́ẹ̀ tí ẹ bá ní PDP Àtíkù wà ńbẹ̀ tí ẹ bá ní PDP Àtíkù wà ńbẹ̀ tẹ bá ní APC ta ni deputy president ta ni vice president wọn ta bá ní Labour Party ta ló wà ní Labour Party deputy kìíní àwọn kìíní yìí wọ́n mọ̀mọ́ fìrà wọn síbẹ̀ yìí èmi ò wà tún sọ wọ́n ní a má ṣépè èmi ò ṣépè o èmi ò ṣépè ẹ jẹ́ tún sọ bí gbogbo ẹni tó ń wa mọ́tò tí wọ́n ń wọ ọ̀kadà bó ṣe ń ṣe wàhálà kí wọ́n tó kọjá lójú ọ̀nà yìí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni wàhálà tiẹ̀ ní àtijọ́ sásán o àfi ẹni tẹ́ńtàn ò bá mọ̀mọ́ já wa lálẹ́ bí. àṣẹ. ìbáṣọkùnrin ni ló ṣètàkù ìran Yorùbá ọ̀bàràkà máa káwọn dà sọ́. àṣẹ. ìbáṣọmọdé ìbáṣàgbàlagbà ọba ní tàbí tòyè ló ṣètàkù gbígba Yorùbá nation ọ̀bàràkà ó yá máa káwọn dà sọ́. àṣẹ. ìbáṣọlóṣèlú ìbáṣe ìran mi tàbẹ́ni tó súnmọ́ ìran Yorùbá bíi kásánrùn ló ń fojú sọ̀rẹ́ tó ń dẹ́yìn sọ̀tà. oríta mẹ́ta la wà yìí àwọn àṣẹ kan wà bẹ́ẹ̀ àṣẹ. bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá bá tò ní gbogbo là bọ́mọ onígbòkó lọ́pọ̀ ká Yorùbá nation ìbò kirigi. ẹnikẹ́ni tó bá ń fi rẹ̀ sọ̀rọ̀ láti dèrò òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa lọ́wọ́ mọ́tò ìbò olóṣèlú ló ṣàpapọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. bírígò. ó yá jẹ́ kó lọ jẹ́ kó lọ. ìbáṣọkùnrin ìbáṣọbìnrin ìbáṣọbìnrin ẹjọ́ ilẹ̀ máa lọ́wọ́ mọ́tò ìbò fún àníkọ́ba má ṣèlú ẹ̀ àníkọ́lóṣèlú má ṣòṣèlú tàbí jòyè kí jòyè tàbí olóṣèlú kó lóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbégi sílẹ̀ ìran Yorùbá wípé òun fẹ́ máa dabarú gbogbo òmìnira ilẹ̀ Yorùbá ilẹ̀ máa wọ́n wọn mọ́tò. kiri ìgò kiri. ojúlé ojì ọmọ ojì fún wa. àṣẹ. àṣẹ. òmìnira ilẹ̀ Yorùbá ṣé bẹ́ẹ̀ tí lòun jẹ́ takẹ́sẹ́ ní iṣẹ́ láwùjọ ògún. bẹ́ẹ̀ni. ìmẹ̀lẹ̀ làwọn baba ńlá wa sọ wípé ó ń ṣe láwùjọ ọ̀bọ. dandan ní tàbí dáhùn òmìnira ilẹ̀ Yorùbá dandan ní kótó rẹ̀ Yorùbá lọ́wọ́. àṣẹ. agbọ́dúnbẹ́ ẹ̀yẹ má ké ọ̀yà dá mi lóhùn sẹ́rẹ̀ mi dá mi lóhùn. agbádúndé ẹyẹ mákè ló ní gómìnira ilẹ̀ Yorùbá ó tẹ̀ wọ́n lọ́wọ́ ẹlẹ́ra fún gbajúlọ́yà àwọn okòtẹ́ orí ọ̀rán wọ́n ní wí fún gbogbo ẹnikẹ́ni èyíkéèyàn tó bá fẹ́ dàrin bàbá wa Pọfẹ́sọ̀ Akíntóyè
bàbá wa Adéníran Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti màmá wa Onítìrí àti gbogbo àwọn tó ń sòkè sódò wípé kí ìran Yorùbá ó bọ́ lóko ẹrú gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dàrin wọn rú ẹlẹ́ra fún ni kó máa rá wọn níyì tọmọtọmọ àníṣe gbogbo ìṣú àbíwálẹ̀ tó fẹ́ máa gbégi dínà ọmọ Yorùbá oko tẹ orí ọ̀rẹ́ kó máa kó wọn dà sọ́run àwọn wípé àdìgbò òòrùn tó bá ti ṣe ìtìjú ló bà títí tí ó bá gbogbo àwọn ọ̀tá Yorùbá lè ṣe. Ètò kó máa tún gbogbo ìran Yorùbá ṣe. Ẹ̀sìn ọ̀gbà ló ní kí ìran Yorùbá ó dà pé sì sí rẹ̀. Orí wípé òjé mọ sílé lẹ́mọ jáde lórúkọ tá ń pẹ̀ ní ìyàmí àtẹ́. Asokú gbọ́rọ̀ kálé lórúkọ tá ń pẹ̀ ní ewé. Àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá sunkún òmìnira máa yín lónìí. Wọ́n sunkún ajé máa yín lónìí. Ọmọ Yorùbá sunkún ìlọsíwájú máa yín lónìí. Yorùbá ní ṣèdí ẹgbẹ́ ó ṣe é ṣe o. Ọba di wọ́n ìran Yorùbá títí kó bá wa tú àṣẹ àgbẹ̀. Ẹ máa bá wa wo ìkànnì Profession Entertainment PSC TV ìgbádùn yín ló jẹ wá lógún.